Sorry, don't be Papa, show me. Lido producer extraordinary. Sorry, I'm gonna go to me. Yorùbá ẹ̀kọ́ mọ̀ yín. Wọ́n lè kọ́ kó tún lè ká ìdàbí nìbí. Yorùbá ẹ̀kọ́ ẹ̀kọ́ mọ̀ yín o. Wọ́n lè kọ́ kó tún lè ká ìdàbí nìbí. Àbẹ̀dí ẹ̀fí kíkí, ìrìkì jìkìlì mi ní ọ̀pẹ. Rísì ṣìtì òwe yìí ló bá tán. Yorùbá ẹ̀kọ́ mọ̀ yín. Ajá, bí bàtà, kíkójé. Ejò ẹyẹ, ajá ẹ̀dá o. Bí bàtà ẹ̀dá o. Kíkójé ẹ̀dá o. Ejò ẹyẹ. Ìwọ ọmọ Yorùbá, ó ṣe bí Bàrùbá, ó ṣe bí Kàlàbà, ṣé wọ́n ló jùjú Kàlàbà? Wọ́n lè sọ Yorùbá, ó sọ bí Bàrùbá, ó ṣe bí Kàlàbà, ó jùjú Kàlàbà. Òmò 1 ní 2 èjì, òmò 3 ẹ̀ta, 4 ní 4 ẹ̀rin, òmò 5 àrùn, ṣòtọ́ rẹ̀ rẹ̀rùn, ó dẹ̀ lọ́mọ Yorùbá ni wọ́n ló bá tọ́.